ẹnlẹ́ mbẹ̀ wo gbogbo ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ rédíò àdàbà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ọ̀gá ni iléeṣẹ́ yìí nípa fífi tóni létí bẹ́ẹ̀tọ̀ ìdìbò bá ṣe ń lọ sí láwọn ìpínlẹ̀ tọ́rọ̀ kan lópin ọ̀sẹ̀ yìí ẹyẹ àdàbà yóò tún balẹ̀ sí ìpínlẹ̀ ọ̀sùn láti mọ́ṣẹ̀ jẹ́ kí tiyín ó di sí bẹ́ẹ̀tọ̀ ìdìbò sípò gómìnà yóò ṣe mọ̀ wáyé lọ́jọ́ sátidé àwọn aṣojú kọ̀ròyìn wa tún ti di fífọ́n sí gbogbo ọgbọ̀n ìjọba ìbílẹ̀ àti ẹkùn ìdìbò mẹ́tẹ̀ẹ̀ta tó so ìpínlẹ̀ ọ̀sùn ro látàgo mẹ́sàn-án àárọ̀ lẹ́ ó ti mọ tẹ́tí gbọ́ bí nǹkan ṣe ń lọ nípa ọ̀rọ̀ ìdìbò gómìnà ìpínlẹ̀ ọ̀sùn títí dìgbà tètò náà yóò fi parí lọ́jọ́ sátidé àti títí dìgbà tájọ INEC bá kéde ẹni tó jáwé olúborí bákan náà látún láwọn lámèyí tọ́ tí ó mọ pàbíyọ àbídún ọ̀rọ̀ nípa ètò ìdìbò náà ní yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ wa níkànnì 88.9 Adaba FM nìkan lẹ́ti lè gbọ́ kúlẹ̀kúlẹ̀ bẹ́tọ̀ ìdìbò sípò gómìnà yóò ṣe mọ wáyé nípínlẹ̀ ọ̀sùn lọ́jọ́ sátidé ẹ kú tẹ́tí sí wa o.